be glory. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa bi mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Je ki alaafia Olorun Olodumare ki o wa pelu gbogbo eniyan to n gbo won mi bi kibi to ba wa to ba gbo to gbagbo loruko Jesu alaafia ko ma ba ogbe. Amen. Aye re ko gba alaafia. Amen. Ise re ko gba alaafia. Amen. Kogo re ko jade. Amen. Ogun ni bori e. Amen. Wa leke sa. Amen. Jesu Oluwa wa. Amen. Oruko mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality Sebi Oba Bus Stop Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan. Olorun Mustafa o lo mu mi se ri. Imela tanu Oluwa. Olorun Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba. Bo ti ma se laarin ojo meje to ma pari odun. O tun fe se be ju be lo ni 2020 re koja 2021. Agbori last 7 days of the year special prayer in 2020. Fire from his mouth. Ina gboro Olorun fe pa lera lera le ogun to ku mo o. Gbogbo idin wa ti dena. To fe ba e wo 2021. Ina ma pale mo. Lati ojo Friday 25. The Wednesday 30. Ago mejo owuro si mejila la o ma pade. Oru ire koja lojo Thursday 31st December. Ago mefa irole. Se mefa idaje 2021 ni. Opo awon iranse Olorun ati awon akori emi. Yo ba pelu baba Sebi Oba Apostle Dr. SMO Mustafa JP Tshar Shao. Lati ore meji. Airport tabi up junction. Esa fo lokada pe church baba Sebi Oba Seed of Christ Golden Church International. Bibele lo. Mo gbadura loruko Jesu. Ina darapo wa de dominera. Olorun to po ni pa ti agbara ase ti o yi pada gbogbo eniyan ni ko sami ni bi ti aye ti gbogun ti o loruko Jesu ogun orun agbeja re. Amen. Loruko Oluwa ogun orun agbeja re. Amen. Loruko Jesu ogun orun agbeja re. Amen. Wa bori ogun. Amen. Jesu Oluwa wa. Amen. Olorun fe mo wa lalaafia tori pe laarin ota ni a wa ni iwe mawi Christiani mai ti wa simi bo bange ti wi ni aarin ota lo wa ma sora eniyan gboro di amure eniyan gboro duro bi okunrin yo ba so wi pe gudugudu ko ki tura sile nigba kankan o gboro tura sile ninu adura tori pe o mo bi ti ota o ti wa niwon igba ti bel ba fi dire mule pe ara ale olukuluku ni ota re nigba wo ni o ye ko mura si adura lati gbadura titi o fi bo po gbadura loruko Oluwa ati wa atomo re e ma bo. Amen. Mo le ma bo. Amen. O le ki program to ni ko le ta fi gbadura to ni agbara bakana la o tun gba ni ola ojo meje gbako ni adura yi titi o fi wa ni alaafia tori pe odun ogun o yato sugbon 2021 ko nso odun ogun o odun alaafia odun ariya odun idunu odun ibukun odun igbega odun asiyori be lo ma ri loruko Jesu ti nsa ti be ni pe o so nipa eniyan o je ka mo bi pe eniyan na ni eni to ngbogun ti eniyan alabajo ti Olorun papa so wi pe ka ma se gbeke le eniyan ka ma fi eleran ara ka ma fi se apa wa tori pe to ba fi eleran ara se ipa re ojo to ma disappoint e eru ma ba o eniyan buru gan amo mo gbadura loruko Oluwa wa bori. Amen. Ti Matthew yen ti e ba mi leru e to so lori ke wa ni ese kokan le ni ogun Matthew chapter 10 and verse 31 o ba mi leru pupo kilo wi arakunrin yo si fi arakunrin re fun pipa arakunrin yo fi arakunrin re fun pipa ati baba ati baba gan yo si fi omo re fun pipa yo ti gbori nibi ti baba ti lu omo re lati jeyan o ti gbori ibi ti egbon to ti taburo Joseph awon egbon re
the same father ni won taleru now be ni tori po lala ala lo la o o de ro ala na o de ro fun baba ati ya ati awon egbe ibe lo ti daran ki lo fi eniyan pe won de se ipade lori e won ni awon ma yanju e awon ma pari e awon ma pa olodun o pa Joseph now won ti decide ati pa won de ju sinu kan ga gbigbe be ni ero won ni pe o ma segbe sibe o ma ku sibe ko to ni bo won tu ipade se pe ki la fe waste e fun e ja ta leru ko teru doko eru ko teru ko lo sorun apadi be ni ero won ni yen tori wi pe ko ni rorun ke yen ko seru lati wo joba orun awon kan to le to ma ri sugbon olohun o gba fun won egbon o taburo o sele be gege la ri baba to fi omo ire ajo ati jeyan laye omo bibi inu e be ni o ni agbara pupo ai moye awon eyan to n fomo won rubo nitori ke le jeyan laye o sele ninu wo mimo ka odidi kabiyesi o pa omo re o fi ru ebo sisun nigba ti ogun le ah gbadura gbogbo eni gbo mi alogun le oni bori e amen alogun le oni bori e amen alogun le oni bori e amen be ni awon lo ma fi aye gbe wo ojo waju e wa bere pe bo lodun yan se je ki lo ma sele ni odun tutun awon lo ba fa o moye awon effort to ti make ni odun yi lati dide lati jeyan bo se gbianju e na nja obo anu awon loja te mo se mi won se wahala lati ra oja won se wahala lati ta ni ikeyin won de da mi ran si gbese o gboro mura gidigidi o gboro ni aseyori loruko Jesu mo gbadura o ma bori loruko Jesu amen ai moye awon miran omo odo ti won gba ni won ma lo fun won won lo se ludi sinu aye e a de ko ba irin ajo e o sele ni opolopo amo bi iwo ba gbagbo mo duro bi wole olorun alaye mo so tele saye e loruko Jesu o ma bori ogun amen wa bori ogun amen wa bori ogun amen wa bori ogun amen wa bori ogun amen anfani adura anfani adura o la wa bayi to gboro gbadura gidigidi ai mo ye awon imoran boye pe won mo se se daada elomi orowo so korowo sise odun be ni elomi ro wo lele lo lo ya lati fi sise odun so tori na o gboro mura fu 2021 iru eyi ni ko gboro sere saye e o nilo ran lowo o nilo e to ma gboride to ma mu oje eyan eyan ko le daye se eniyan lo ma ran eyan lowo eniyan lo ma nfo na han eniyan ko ye ko je pe eniyan lo ma ko ba o ko ye ko je pe eniyan lo ma tile kan mo o ko ye ko je pe eniyan lo ma ba ti eje bo ba ti madura gba to le di amure dandan ni kirin ajo ti e ko yato mo gbadura gbogbo eti to n gbo mi to ba sabe mo kede loruko oluwa ogun ti nja ninu aye re ogun yen ma wole amen eja wo ni sam yen chapter 55 verse 12 to 14 oni sam o san so ni chapter 55 yen e ba mi wese keji lati kerin la kilo wi nitori ti ki se ota ni ogan mi eh oto wa rota te ba ti te ba ri ota eyan ma gbe aga ota soto ati mo pe ota leleyi iru be to ba fun olonje o ni gba because o ti mo pe ota ni koda to ba te bedi o si bed ye wo daada ko to susi o ma so o gbon danu daada tori pe o ti mo pe ota ni so ara o mo fun o o mo sa fun iru eni be sugbon egbe beli yes nje nje emi ba pa mora aha be ni ki se eni ti o korira mi ki se to ba ti mo pe ni korira e o ti mo pe eleyi o en tan sa fun ni o ti e ni sun si egbe re rara tori pe nigba to ba sun o mo ti o le sele o ti mo pe eleyi o ko ira e tele yes ni o gbe ara re ga si mi aha nje nje emi ba fi ara mi pa mo kuro lodo re aha yes sugbon iwo ni aha okunrin ogba mi okunrin ogba en to gbekele en to fi sabo ah o ma se o en to fokan tan en to gbekele en to gbe ori re le itan re nigba to fe sun en te gbekele to ba gbogun ti eniyan ewu wa nbe ah tara le ba nba ojagun to ba le di amure ko gbadura o lewu ah samsoni ba ti kube
iba ti ku sinu esin anba ti fo loju iba ti jo ijo eleya laarin awon ota re sugbon eni to gbekele de nina o gbe ori si itan re oun lo gbe mi e ti ogun ile ba njani o ma so niyan da lai mo se ni oun lati bo won ti bo ofa ninu orin ajo won ti bo ofa sugbon lati bori o itan sibe e ba mi ka amona mi ati ojelo mo mi iyen ni pe en ti to sona en to pele eyan en to gbekele en to ma siri e te jo nsoro yes awaju mo gbimo didun koda gbogbo igbimo patapata won jo se ni won jo soro ni ingbo be bo fe fe yawo ni won jo so ni pe so da bi o da be ni bo ba fe kose won a jo sasaro ni to ba fe lo orin ajo won jo sasaro ni to ba fe ra lele o mu lo be o ro pe nu re dun si o be ni eniyan la nso yi nigba to ba kuro nbe a pada lo be igbese mi ni won lo gbe loruko Jesu mo so fun pe bo ti wu ke ogun le to wa bori amen mo ni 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 wa bori amen idi to one of the amore gidigidi adura pataki olojo meje ti an ba lo yi ah mo mo nkigbe mo mo npariwo mo mo nkigbe mo mo npariwo pe ko jajo mura ka jo gbadura pelu awon apere gbagbo to lu apalase ta jo fi gbadura be ni to ba ti wa kankan ola jajo pade ka jo gbadura o continue ni ola koda gbogbo branches wa patapata ni adura wa ta ti ngba awon adura won ni tori pe adura lo ngba agbara o ki gba loruko oluwa to daye ati orun wa bori ogun amen mo ni wa bori amen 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 sori a ma gbadura ni ola o se pataki awon kan wa to somo e ti je pe won o je ki irin ajo re ko ya olohun fura re o setan lati dare won ru o le je pe bi to ngbe ni o le je bi ise olohun ni agbara lati daarin won ru to ba wo Isaiah ni chapter 19 to ba wo ese keji re wa ri pe Olorun ni agbara pupo o de mo nda aare awon otaru be ni mo wa de dasan nigbati Egypt ti won gbogun e gbo kilo sele e ka jade emi o si gbe Egypt ti de si Egypt emi a gbe Egypt to ba ti gbe Egypt ninu bibeli ota ni won soro ba emi o gbe Egypt emi a gbe de si Egypt yes olukuluku yo si barakunrin re ja olukuluku awa ise ola ma ni agbara ta ma se lola ise wo li ja fi le be a ma pade lola ta jo sise lori ta ri won o ba ti daru won o ni gbo ta ri won ba daru fun ra won no pada wa ba o gbogbo n te ti se won se kini o won wa tu asire gbese kan ni David gbe ninu bibeli be ni ma si fun o laaro la bi David bo se gbe igbese yen ti awon ota won pada wa nbara won so bi pe plan bayi la ni fun e plan bayi la ni fun e be ni mo fere dafidi ko fi ogun sere be ni oun lo se nbori gbogbo awon ogun won ni o leri ninu iwe mimo nibi to ogun ti bori dafidi o bori gbogbo ogun ni be ni koda nipa to subu sowo olorun o bebe o de ka psalm 51 be ibe lo ti bori ki lo fi dafidi pe o mo nipa angeli o de mo tan pe ni ota o de jaja segun o de bori gbogbogun mo gbe mi soke ti iwo ba gbagbo loruko Jesu wa segun amen nigba ti David segun o ka won sam kan ti inu mi dun si o mu mi dubule ninu papa oko tutu psalm 3 ni psalm 23 ni e sare ba mi ka be ni oya oluwa ni olusegun to mi be ni o ti fi gbogbo igbekele re gbogbo agbara re gbogbo orin ajo re o fi le olorun lowo nigba to fe bagba lati ja ibe lo ti ka sam yen o ni oluwa ni olusagutan mi yes e bi ki yo se alaini be ni to ba fi oluwa se olusagutan re ire opin odun yi o si ma te o lowo ire opin odun yi o yi ma te o lowo ola re ma te o lowo amen ileri si ma se amen je ki so fun o elomi so pe ile odun yi o ti su looto ile odun le su sugbon so mo pe eyan ma ri miracle ni odi 31 bo mi dada to ba gba odun ilaye to ba gbe eto re mi ko si to ni se timo o tun di amodun niyan o gboro gba laye se kan jo gbadura awe ati adura la ngba awon kan o je pe won wa ni re ajo a
de jo ngba awe yen lo a jo ngba lo emi so pe bo ti wo ko le to on the 31 yen ibe lo won ti wa se ohun wa nu awe ati adura ohun de gba adura yen lo gbo mi bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro ogun ti nja ninu aye re o ma wole amen yes omo me dubule ninu papa oko titi omo me dubule ninu papa ibi to tutu ti okan bale nibi ti o ti si nira ti o si soro o mu mi dubule ninu papa oko tutu ko itan o mu mi lo si ami ni daka roro yes o ju oko mi lara o wa fun mi ni tura okan olorun le fun o olorun le ran lowo lo le gbe o soke lo le gba o lowo ogun to ba de gbagbo ninu re o ma bori amen yes o mu mi lo ni pa ododo nitori oruko re nitori oruko re ni ka so tori pe to ba je tolorun Olorun o ni fe ki kankan ko si o a ma pa omo bi omo eyin loju re yes ni toto bi mo ti le rin laarin aforifojojiku emi ki yo be ri bi kan tori pe kini nitori ti iwa wa pelu mi gba mi bo se fe sun lale olorun ma wa pelu e amen o ma wa pelu omo re o ma wa pelu oko re o ma wa pelu ise re o ma pelu ile re o ma pelu oja re o ma pelu ri ajo re o ma pelu re o pa lo re mo o pa bo re mo yo buku fun o yo buku fun ile re yo buku fun ise re e to re lu o ma gba ire re 2020 o ma gba o adura wa le se bi oba yesu oluwa wa gbadura fun gbogbo ada to ngbo mi lowo lowo ti won ba je ko ran mi se nile to wa ye loruko jesu ore to finu to to je ologun orun ya yin pa amen ah loruko jesu orun pe yin ni ya amen alagbara to wa fogo jo e ti o wa foro lo to wa rojo re kiri loruko jesu orun pe yin ni ya amen sare pariwo mama baba oku sisa to be ninu leye pariwo oluwo ta lo sumo mi bi sorun e tu mo ri bi ore e to wa fogo ja mi to fogo ja ye mi oluwa pa wa yin a e so da dua oruko jesu oruko jesu oruko jesu e mi mi mo oluwa se bi a ba ah oluwa pa wa ni e pa wa ni e pa wa ni a ore tu mo fi no so to fogo ja lo lo pa wa ni a oluwa pa wa ni a pa wa ni a pa wa ni a pa wa ni a oluwa pa wa ni a amen ti o ba le sami meje mama baba to n gba mi lowo lowo ibi kibi so wu
wa inu omo to ni o wa ni sa ma gbadura inu ile lo wa ni ibi kibi so wu ko wa gbogbo alagbara to yo ologo e to suba bi sorun e to ri bi ore e to wa fogo jo loruko jesu inu run wo amen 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 Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára ẹ̀yin ni mo gbàdúrà ní orúkọ Jésù ti Nasareti iná ogun ti ń jà ọ́ iná yẹn máa kú. Amen. Èyí tí ó kù tí ọdún yóò fi kọjá ẹni bá ń pète kó sunkún lórúkọ Jésù ogun fúnra ẹ̀ ó máa sunkún. Amen. Ogun ò ní jà ọ́. Amen. Ó borí ogun. Amen. Wà ní fọkànbalẹ̀. Amen. Jésù olúwa wa. Amen. Mo ń ka Psalm 23 lẹ́ẹ̀kan kó tó di wípé a wọnú àdúrà màá fẹ́ kọ́ bá ń ka fásì kẹrin àti ìkarùn-ún àsẹ́ka wà ń bẹ̀ mo fẹ́ lò ó ọ̀yá. Ní tòótọ́. Bí mo tilẹ̀ rìn láàrin àfonífojì ikú. Ó ní tó bá tilẹ̀ rìn láàrin ewu níbi tí ewu ti lé dójú ikú. Yes. Èmi kì yóò bẹ̀rù ibì kan. Àdúrà ló ń jẹ́ bẹ́ẹ̀ ó ti di àmùrè ni. Ó ti wọnú májẹ̀mú àdúrà. Ó ti fi ara rẹ̀ fún àdúrà Dáfídì. Kò fi àdúrà séré. Ẹlòmíràn ò tiẹ̀ kíà. Ọdún kọjá lọ. Ọrí nǹkan tó jù rẹ̀ rí lọ́dún yìí. Ó lè di àmùrè. Oorun lọ ń sùn. Sórun lọ̀rọ̀ rẹ̀ kù báyìí. Àdúrà ni kò gbà tó fi bọ́. Gbọ́ mi dáadáa. Àdúrà ọjọ́ méje yìí. Kèé ṣe àwàdà. Jájọ gbà á. Kájọ bọ́. Ọgbọ́dọ̀ jẹ́yàn. Mo ní ìrírí púpọ̀ nínú tó ń pè ní ogun ayé. Mo mọ tó ń pè ní àdúrà. Mo wọ wàyé àdúrà. Mo wọ gbọ́ mo wọ jù. Mo fi ara mi fún àdúrà tí mo fi bọ́ lọ́wọ́ ogun. Ọgbọ́dọ̀ bọ́ ni. Ogun lé ẹnìkan kọ́ ló le. Ogun lé tèmi náà le. Ṣùgbọ́n mo bẹ Ọlọ́run tó le tó sì lágbára láti borí wọn. Lórúkọ Jésù ó máa borí. Amen. Yes. Nítorí tí ìwọ pẹ̀lú mi. Nítorí ìwọ pẹ̀lú mi. Ọgọ́rẹ́ àti ọgbọ́n rẹ. Yes. Wọ́n tì mí nínú. Aha. Ìwọ tó tábìlì ló jẹ sílẹ̀. Ẹ. Níwájú mi. Ẹ. Lójú àwọn ọ̀tá mi. Aha. Ìwọ dàrọ rọ sí mi ní orí. Gbọ́ mi dáadáa. Kọ́ tó lè máa jẹun níwájú ọ̀tá. Tí ò sí tó lè ṣe ó ti di àmúrà àdúrà mání ó ti jà ó ti ṣẹ́gun ó ti bọ́ ó da òróró lé lórí ìyẹn máa lágbàá ọ̀n tá a ti wá ìyẹn máa le gan iṣẹ́ tá a máa ṣẹjọ́ yẹn ó pọ̀ wọmi ó gbọ́dọ̀ lékè ó gbọ́dọ̀ borí a máa ṣe ìfọ̀sẹ̀ ní òǹdí 31 àádẹ́ da òróró lé àwọn èèyàn lórí òun láti bọ́ ni ó máa wọ ọdún yẹn togótogó ó máa wọ tọ́látọ́lá lórúkọ olúwa wàá borí dandan. Amen. Wàá borí dandan. Amen. Mo lọ borí. Amen. Mo lọ borí. Amen. Àwọn iṣẹ́ àdúrà tó lágbára ọmọ bẹ̀rẹ̀ ní ọ̀la bẹ́ẹ̀ ni àwọn òjò gbàdúrà lórúkọ Jésù wàá borí ogun. Amen. Àdúrà yẹn ó máa lágbára gbogbo branches ló máa bẹ̀rẹ̀ àdúrà àwọn sókà wọ́n máa bẹ̀rẹ̀ lọ́la láàárọ̀ kùtùkùtù ná máa bẹ̀rẹ̀ aago méje láàárọ̀ títí di aago méjìlá ní sókà bákan náà àwọn apẹ́tẹ́ wọ́n máa bẹ̀rẹ̀ ìsọjí tiwọn ní ọjọ́ Tuesday ìbọn náà ti máa ṣe wọ́n máa ṣe ní St. Peter Primary School ibẹ̀ náà ti máa ṣe lẹ́gbẹ̀ẹ́ police station apẹ́tẹ́ yẹn gangan ibẹ̀ náà ó ti ṣe gbọ́ mi dáadáa òun láti bọ́ iná àdúrà yẹn ó máa gbóná gidigidigidi bákan náà àpáta ìsọjí wọ ìṣọ́ọ̀rù òǹdè tá a ti wà yẹn bẹ́ẹ̀ ni tiwọn bákan náà ní ẹ̀rùn mu bákan náà ní olódó bákan náà ní wonderland ní àbá odò bẹ́ẹ̀ la ó ṣe káàkiri gbogbo àwọn branches wa àfikún orí mú gbogbo alágbára tó bá ní kó mọ́ rí mú lórúkọ jésù mo pàṣẹ irú agbára bẹ́ẹ̀ ọmọ àdásán amúnoko bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà làwọn náà máa ṣe ìsọjí ní Tuesday ní Wednesday tó bá wá ní Friday a wá jẹ́ ìṣọ́ọ̀rù lórúkọ jésù wà á borí ogun ọ̀rọ̀ rẹ̀ adayọ̀ lórí ẹ̀dára fún ọ jésù olúwa wa fún ẹ̀bẹ̀ àdúrà tàbí ìbéèrè kọ nọ́mbà ẹ̀ sílẹ̀ 070-4178-0219 send the message to relay 080-820-8888 lórúkọ jésù wàá rí ànúgbà.
Ìwọ tọ́lọ́run bá fi sí lọ́kàn láti sọ́pọ́tì prógrámù yìí láti ṣe ìrànlọ́wọ́ kan fún iṣẹ́ ìránṣẹ́ tó ń lọ lọ́wọ́ káàkiri yìí tọ́lọ́run bá fi sí ọ lọ́kàn. Ìwọ ṣe kankan o ò lè ṣe ní irú àkókò yìí kó o mọ̀ rí èrè rẹ̀. Ọlọ́run tó pè mí ó máa bùkún fún ọ lórúkọ Jésù. Kọ nọ́mbà ẹ̀ sílẹ̀ 3032670285 gbọ́ lẹ́ẹ̀kan sí 3032670285 Agbe Mustapha Solomon Moses jáde ní First Bank lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ̀ adayọ̀. Mo lọ́rọ̀ rẹ̀ adayọ̀. Gbọ́ yẹn gbọ́ wọlé àbí kò gbé dání mo wọnú májẹ̀mú ìpè mo dúró mi ò dádúró mo pe ọlọ́run mi tó ní agbára lórí ohun gbogbo bẹ́ẹ̀ sì ni mo pe ẹ̀jẹ̀ rẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù láti máa sàn lára àpẹẹrẹ gbàgbọ́ yẹn láti máa sàn nínú rẹ̀ láti máa sàn nínú ilé rẹ̀ láti máa sàn nínú agbára rẹ̀ fún ìyanu fún ìtúsílẹ̀ fún ìwòsàn fún ìbùkún fún àánú fún àṣeyọrí fún ojúrere lórúkọ Jésù ó yá máa sàn. Ẹ̀jẹ̀ Jésù máa sàn máa sàn máa sàn máa sàn máa sàn máa sàn fún ìyanu máa sàn fún ìwòsàn máa sàn fún ìbùkún máa sàn fún àánú máa sàn fún ojúrere máa sàn gba ìyanu gba ìyanu gba ìyanu gba ìyanu ó yẹ gba ìyanu. Ààbò dájú wàá sùn láyọ̀ wàá jíjí ìṣẹ́gun yóò dára fún ọ Jésù Olúwa wa fi ìgbàgbọ́ sọ pẹ̀lú ìgboyà pé. Èmi kankan lè rí kọ́. Ọlọ́run Mustapha Olómomi ṣe rí. Ìlera tẹnu Olúwa. Ọlọ́run Apọ́sù Dr. S.M. Mustapha J.P. Bàbá ṣe bí ọba. Bó ti máa ń ṣe láàrin ọjọ́ méje tó bá parí ọdún. Ó tún fẹ́ ṣe bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ní 2020 rẹ̀ kọjá sí 2021. Àkórí last 7 days of the year special prayer. Ní 2020, fire from his mouth. Iná agbára Ọlọ́run fẹ́ palẹ̀ra lẹ̀ lálẹ́ ogun tó kù mọ́ o. Gbogbo ìdínwó àti ìdènà. Tó fẹ́ báyìí wọ 2021. Iná máa palẹ̀ mọ́. Láti ọjọ́ Friday 24. Ní Wednesday 30. Aago mẹ́jọ òwúrọ̀ sí méjìlá làwọn máa pàdé. Orí ìrẹ́kọjá lọ́jọ́ Thursday 31st December. Aago mẹ́fà ìrọ̀lẹ́. Ṣé mẹ́fà ìdájí 2021 ni? Ọ̀pọ̀ àwọn ìrìnsí Ọlọ́run àti àwọn akọni ẹ̀mí yóò máa pẹ̀lú bàbá ṣe bí ọba. Apọ́sù Dr. S.M. Mustapha J.P. ti ṣàrẹ̀ṣẹ́ o. Láti ọ̀rẹ́ méjì. Airport tàbí Hope Junction. Ẹ̀sẹ̀ fún ọlọ́kadà pé ṣọ́ọ̀